Aláròyé máa wí o. Ó ṣẹlẹ̀, ẹnìkan kọ lẹ́tà sọ́kọ Priscilla ọmọ Iyabọ Òjó. Èyí lohun tó sọ. Ẹni bá mọyì wúrà làátà fún làwọn èèyàn tó ń fọkàn bájọṣepọ̀ tó wà láàrin Priscilla ọmọ òṣèré ilẹ̀ wa ní Iyabọ Òjó àtọkọ rẹ̀ tó wá láti orílẹ̀-èdè Tanzania Jumas Jus pẹ̀lú bí wọ́n ṣe pọ ọmọkùnrin náà ṣàkíyèsí tí wọ́n sì fọ̀rọ̀ ránṣẹ́ sí nípa arẹwà ọmọ tí wọ́n tún máa ń pè ní Àjọkẹ́ yìí. Ẹnìkan ló gborí ayélujára lọ tó sì kọ lẹ́tà gbọ̀rọ̀ sọ́kọ ọmọ Iyabọ Òjó, ìyẹn ọmọkùnrin olórin tó forílẹ̀-èdè Tanzania ṣebùgbé ní níbi tó ti gbà níyànjú pé kó má fàkókò ṣòfò rárá, kó tètè gbọ́mọbìnrin náà níyàwó nítorí ọmọ tó dáa, tó wúlò, tó sì nífẹ̀ẹ́ rẹ̀ ni, àti pé bó bá lè sọ ìfà tó wọlé tọ̀ wá yìí nù, àfàìmọ̀ ni ò ní máa kábàámọ̀ rẹ̀ lọ́jọ́ iwájú. Ẹni náà tó pèrè ní Simba of Sweden tóun pàápàá wá láti orílẹ̀-èdè Tanzania ló kọ̀wé sí Jumas Jus báyìí pé bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Tanzania ni mo ti wá, síbẹ̀ máa kọ ohun tí mo fẹ́ kọ yìí lédè Gẹ̀ẹ́sì. Ọlọ́run ló yan ọmọbìnrin yìí fún ọ. Àǹfààní tó gbẹ̀yìn tó ní nìyí láti yan ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ tọkàntọkàn. Mo tún ń tẹnu mọ́ pé ìfẹ́ tòótọ́ ló ní sí ọ. Ọmọbìnrin yẹn kò wá nítorí owó rẹ̀, ó ti lówó tiẹ̀, ó wá fún ìfẹ́ rẹ̀ ni, kì í ṣe ìfẹ́ ṣá bí kò ṣe ìfẹ́ tòótọ́. Lóòótọ́ ló jọmọ kékeré ṣùgbọ́n gbọ́n ṣáṣá, ó sì jọmọ ìyanu. Mo pàdánù èèyàn bíi tiẹ̀ tó nífẹ̀ẹ́ mi tí kì í ṣe nítorí ohun tí mo ní, ó sì ń dùn mí títí dòní láti bí ọdún 5 sẹ́yìn. Mo fẹ́ kó o gbà mí gbọ́ pé ó ti ṣeré púpọ̀ tó, ìmọ́lẹ̀ ayé rẹ̀ lélẹ́yìí, má fi ṣeré rárá. Òun ńlá tọ́lọ́run fi fún ọ láti orílẹ̀-èdè Nàìjíríà nìyí fórílẹ̀-èdè rẹ̀. Mo kàn ń rò ó, kì í ṣe èèyàn lásán, èèyàn tó yàtọ̀ ni. Mo fẹ́ kí o gbà mí gbọ́ pé ọmọbìnrin yìí níye lórí ju gbogbo mọ́tò rẹ̀, ilé àtàwọn aṣọ tó ní lọ, nítorí gbogbo wa la fojú rí i pé ó ṣetán láti fún ẹ lóhunkóhun láti múnú rẹ̀ dùn. Arákùnrin, ó jẹ́ fẹ́ kó lè mú ìyá rẹ̀ àti orílẹ̀-èdè Tanzania yangàn. Má ṣe ṣe ohun tí yóò pọ̀ ọmọbìnrin yìí lára o, fìfẹ́ hàn sí i. Báyìí ni ará orílẹ̀-èdè Tanzania náà kọ̀rọ̀ ránṣẹ́ sọmọkùnrin olórin sọmọ Iyabọ mú wálé pòun ló fẹ́ fi ṣadé orí. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tó ti mú ọmọkùnrin náà wá sí Nàìjíríà ni Priscilla ti tẹ̀lé padà lọ sórílẹ̀-èdè náà. Gbogbo ìgbà ló sì máa ń gbé fọ́tò òun àtàfẹ́sọ́nà rẹ̀ yìí sórí ayélujára. Àìpẹ́ yìí ló gbé fídíò àwọn ẹ̀bùn olówó iyebíye bíi owó, fóònù àtàwọn nǹkan mìíràn pẹ̀lú lẹ́tà àfẹ́ tọmọkùnrin náà fún sórí ayélujára. Bákan náà nìyá Priscilla, Iyabọ Òjó ṣe fídíò kan jáde láìpẹ́ yìí níbi tó ti dúpẹ́ lọ́wọ́ ọmọ rẹ̀ pó mójú lọ sọ́jà, ó yan ọkọ tó dáa wálé. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì ń fìfẹ́ hàn sí Jumas nítorí Priscilla tí wọ́n sì ń kì í nílọ̀ pé kó gbọ́dọ̀ fìyà jọmọ náà o, kó má bàa rí pípọ́n ojú àwọn.